This is a special one for Mrs. Fadeke Morenike Akadiri, JP, aka Anikishaya Aya Akadiri, Abiamoto. So it's your birthday today, June 27, 2023, and you turn 60. Happy Diamond Jubilee. This is coming from your darling husband, Mr. Johnson Akadiri, JP. He's wishing you happy birthday, long life, and prosperity. You've done 60, you will do 70, 80, as much as your heart desire. Happy birthday to you, ma. Enjoy your day. Awadupe baba fure la re. Awadupe baba fure anu re. Ugataye kowa iwo la sato. Ugataye yo iwo la sato. Esu amore eku ito jumi aise koni baba eku ito jumi omore o ati ni le igoju matini ese koni olojo ibi lo dupe lowo omore mo bi ti mo ti bere mo bi ti mo de mo bi ti mo ti bere se mo bi ti mo de gbogbo gbo lo ye o olojo ibi baba si spa de ke lo dupe lowo gbogbo gbo lo ye o baba Morenike ke lo mo pe wa oya oni duro mi oni duro Sorry, so bashe ni olojuro eni ati ma olojo ibi lo nju